Acetainment TV, your #1 birthday arena. Abẹ́jídé Abọ́sẹ̀dé mo rẹ́ni kejì, ó mọ́ lára ó rẹwà bí edin. Abẹ́jídé Abọ́sẹ̀dé mo rẹ́ni kejì, ó mọ́ lára ó rẹwà bí edin. Ẹlẹ́yinjú ẹ̀kẹ́ abo ojú dédé bí tẹ̀dín, ó mọ́ lára ó rẹwà bí edin. Abẹ́jídé Abọ́sẹ̀dé mo rẹ́ni kejì, ó mọ́ lára ó rẹwà bí edin. Ó yá àpátápàrà ewìdé ó yálé olóríire ọmọ, mo rẹ́ni kejì ọmọ lẹ́gẹ́lẹ́gẹ́ tó nàró tó dúró re, arẹ́rìn músẹ́ bí ẹni tí ò lè jẹ kankan tán ẹlẹ́rìn ẹ̀yẹ. Abẹ́jídé Abọ́sẹ̀dé Abẹ́jídé mo rẹ́ni kejì ooo. Ó rẹwà ó níwọ̀ ó níláárí ó ní tẹríba ó níwà tútù bí àdàbà. Jẹ́jẹ́ ló ń lọ jẹ́jẹ́ ló ń ṣe, kì í bẹ́ nìkan jà, bẹ́ẹ̀ ni bó ti ń bọ́mọdé ṣe ní bàtà ṣe. Olóríire ọmọ ó rẹwà ó pọ̀. Ayédè Èkìtì níjẹlé bàbá tó gbé ọlọ́mọ, ìwọ lọmọ ayédè gèrè ata, ó sọ́kọ́ Èkìtì sọ́kọ́ àkókò, ó ṣàkókò rìbòrìbò. Ó sọdún èyí o, mo rẹ́ni kejì wàá ṣèmí ìsí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu, bó bá ti ń lọ re ló máa bọ̀ re. Àwọ̀ títò tó bá mú wálé ayé ní tòtó máa mú padà lọ sóde ọ̀run. Ọmọ aráyé kan ò ní pa ọ́ láwọ̀dà, ìwọ ò ní bá wọn tẹjúlẹ̀ mọ́lẹ̀ láyé ń bí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba mi. Ò ní kúdekú ò ní sọ̀fànù. Ọmọ ológo níwọ tó yàtọ̀ sọ́mọ ọlọ́gọ̀, rọra máa mẹ́lò ó jàre. Òní lọ́dún rẹ, ogún ọdún ọjọ́ ìbí tòní lágbára lọ́wọ́ Ọlọ́run. Èyí tó ń bọ̀ á bá ọ nínú ọlá, á bá ọ nínú ọlà, á bá ọ nínú ìkúdíje báàlẹ̀ ọ̀rọ̀ o. Àpátápàrà ewì lèmi jẹ́. Happy birthday to you na, and I wish you long life and prosperity. Bóyin bá ṣe tán, oyin á padà sínú kókó ògì. Bá fẹ́rẹ̀ bòjò bá ṣe tán, á fẹ́rẹ̀ bòjò á padà sínú sàárẹ̀ tó kọ́lé sí. Àpáta ewì mo ti ṣe tán, mò ń rebi tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́ já gbogbo ilẹ̀ kílẹ̀. Abẹ́jídé Abọ́sẹ̀dé mo rẹ́ni kejì, ó mọ́ lára ó rẹwà bí edin. Thank you for watching our video, and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.